Ọmọ Olomu Aperan, ọmọ ọ̀rọ̀ ti panilẹ́sìn jẹ. Àsìgbà lọ́nà tó mọ̀ ewúrẹ́ ló sọnù ló mọ̀ ẹ́ mọ́ mu lọ yín bàbá ta ní sẹ́gbẹ́ ẹgbẹ́ràn adìyẹ òkòkò ló sọnù ló mọ̀ ẹ́ mọ́ mu lọ yín bàbá ta ní sẹ́gbẹ́ ẹgbẹ́yẹgbẹ́yẹ ẹ̀yin ògbẹ́wúrẹ́ ògbágùtàn ṣùgbọ́n tóbìnrin balẹ̀ dọ̀ lọ́rùn tó tàdí wéréke tó tàdí wéréke tó vunu tó fi dé gbọgbọrọ ìtàn ẹ má sì rẹ lẹ́sẹ̀ wẹ́lẹ́sìn ní kẹrán wa kó ya nítorí ẹni tó gbéni lóbìnrin ò fẹ́ wọ́ ẹni gbéni wéwúrẹ́ gbéni lágùtàn ló ti gbára níjọ́ tẹ́sí bá sọnù ló mọ̀ ẹ́ tètè délé wọn ẹ̀yin lọ́ máa rọ́pọ̀ ju Omitoro ẹṣin nígbà tó Omitoro dilẹ̀ ló mú ńkọ́ ni wọ́n ní kí gbogbo ọmọ sùn wá la mi tóró. ọmúṣẹ gbọ̀ngì kan ọmọ abẹ́ àkàlejò sùn ọmọ abẹ́ ọ̀rọ̀ lọ́mọ gbé jẹ gbàǹyẹ́kẹ́ ewúrẹ́ ilé ọ̀gbọ̀dọ̀ gbàǹyẹ́kẹ́ lójú oníṣẹ́ tó bá gbàǹyẹ́kẹ́ lójú oníṣẹ́ bá bẹni ní mú jẹ. nígbà ó dájì mo gbá pápá pin láàrin òde mo so mọ́ yeye létí aṣọ mo ní yeye o mo gbá pápá pin láàrin òde yeye ní kí n dákẹ́ yeye ní kí n sinmẹ̀dọ̀ pálejò kì í ṣòbéèrè nígbà ó dáfẹ́ mọ́jú yeye wẹ̀ mí lọ́wọ́ ó wẹ̀ mí lẹ́sẹ̀ ó pa mí lókìrókì ó pa mí rókìrókì ó wẹ̀ mí ní gbogbo ara mo ní yeye o ẹ jẹ́ ká lọ wo tí ṣe pápá pin láàrin òde nígbà tá a bùṣe gàdà tá a bùṣe gèdè ó dẹ̀yìn kúlò Olomu Aperan adẹ́yìn kúlò Olomu Aperan abayán níbi tó ti ń fa odi mọ́ra iyán ò lápá iyán ò lẹ́sẹ̀ iyán gugi léreko igun là kọ́lé igun ńlá igun tóbi lẹ́yẹ jọjọjọ. ǹlẹ́ ọmọ Omu-Aran nílé Olomu Aperan nílé 1,60 ẹ̀kọ́ sísọlógún wíwà mú lọ́gbọ̀n ọ̀kan tó kù ló dẹ̀yìn kúlò Olomu Aperan ọmọ ọ̀rọ̀ tí ń panilẹ́sìn jẹ. ọmọ Olomu Aperan ọmọ ọlọ́rọ̀ àgògò èdè àsìngbà lọ́nà tòmù ọmọ alágogo àjílù gbìnrín ọmọ nílùkan ìlùkàn ọmọ nílùkan bàbá tìrìbà ọmọ nílùkan bàbá tìrìbà eléyìí tí wọ́n fa awọ ẹkùn ṣe awọ tẹ́rẹ̀ tí ẹni ni wọ́n fi ṣọ̀sán rẹ̀ ẹ̀wù yọ́jẹ́mù ó dọ̀tun àṣẹ̀ṣẹ̀gun iná dómù ó dìkà sí omi ìwòsàn ọmọ agbúrò kò gbòbì omi ìwòsàn ọmọ agbúrò kò lówó lọ́wọ́ omi ìwòsàn ọmọ agbúrò kò làlàlà láìṣe làálà ọgbọ́n ń bẹ lómù ìmọ̀ ń bẹ lómù afẹ́ ń bẹ lómù ìwòsí. bíyàn bá gbómù kò lè gbọ́ kèrè bó bá gbọ́ kèrè kèlè gbọ́ kèpa bó bá gbọ́ kèpa kèlè gbọ́ kèmu bó bá gbọ́ kèmu kèlè gbọ́ bó bá gbọ́ kèlè gbọ́ làṣà wọn lóde òmù. Omu-Aran